Ìfẹ́ dára, ìfẹ́ dùn tó jẹ́ pé ẹ má gbàgbé pé ìfẹ́ gan ni àkójá òfin ohun gbogbo. Ìfẹ́ làkójá òfin. Ahmed Àkànwó ló wí pé bólúgbọ́n jí ire òun ò mọ̀ o. Bárẹ̀sà jí ire òun ò lè sọ. Bí Mariam Ọmọlàbákẹ́ olólùfẹ́ òun bá ti jí ire àbùsébùsé. Happy birthday to you máa o. Àṣèyí ṣàmọ́dún lágbára Elédùmarè ọba. Ẹ sọdún nínú owó. Ẹ sọdún nínú ọ̀rọ̀ mọ́rọ̀ láyé kíre óre lédè yín kíbi ó máa yà lójú ọ̀nà yín lọ́jọ́ gbogbo. Ahmed olólùfẹ́ yín ló ní ká kí yín kú ọjọ́ bí o. Ó ní kẹ́ ẹ pẹ́ láyé kẹ́ ẹ rówó lò gbà láyé yín kíbi ó mọ́ kàn yín ìbànújẹ́ yóò ní kàn yín o. Ó lẹ́yìn tẹ́ sọdún èyí lẹ́sẹ̀ tẹ̀mí ikú tó yáwó ní pa yín àrùn nígbè yín dè nítẹ̀yìn. Ó ní kẹ́ ẹ sọdún nínú owó kẹ́ ẹ sọdún nínú ọ̀rọ̀ lọ́rọ̀ láyé kíre ó relédè yín kíbi ó mọ̀ yà lójú ọ̀nà yín lọ́jọ́ gbogbo. Ìbànújẹ́ yóò ní kàn yín gbogbo ẹni bá wá ní ẹ̀kú olú ààrẹ ọ̀fọ̀wọ́ ara rẹ̀ síra ẹ ti wá sọdún èyí o. Ikú tó yáwó ní pa yín àrùn nígbè yín dè nítẹ̀yìn. Ẹ̀yin méjèèjì ẹ wá pẹ́ bí mo pẹ́ sí pẹ́ láyé o. Ẹ fèrè ìjòbí ẹ lora yín gbó kùjọ́kùjọ́. Ọkọ yín ló ní á kí yín pé happy birthday in advance o. Ó ní kẹ́ ẹ má mà bínú kóhun ò tètè kí yín kú ọjọ́ bí torí kẹ́ ẹ lè bá pẹ́ láyé náà ní gbogbo rẹ̀ ẹ máa ń gbọ́. Àṣèyí ṣàmọ́dún lágbára Elédùmarè ọba. Ẹ wá ní bọ́sọ̀nù lọ́dọ̀ ara yín ẹnìkankan ò níyàn kú o. Ẹ̀yin ni wọ́n ń kì ní ọmọ Ọ̀yọ́ ọmọ Láàfin o. Òjò pàṣẹ kẹrẹ mọ́lẹ̀ ọmọ Àtìbà ọmọ kú tí kú ò gbọ́dọ̀ pa ọmọ àrùn dárùn ò sì gbọ́dọ̀ gbèdè láéláé. Ẹ wá máa ń gbọ́ ẹ̀yin lẹni kẹrin kẹsàn pa nílé àwọn bàbá yín ni Àjíjòwú nìyín ọmọ Àjíjòwú yọkọ lẹ́nu òjò wúyòwú lé yóò lè yọkó tí o. Yòwúyòwú nìyí Àjíjòwú yọkọ lẹ́nu òyòwú a ní o má tẹ̀mí lẹ́hùn ò bá tẹ̀ní wá èmi tí mo bá wá ojú torí ẹ̀ nílọ. Ẹ wá máa ń gbọ́rọ̀ ẹnu mi nílé yín o. Ìní wọ́n ti ń pé kí olówó gbowó kí wọ̀fà kó dá tọwọ́ rẹ̀ lẹ̀ torí ohun bá méjì kọ́ kó lè bá dìjà kó sì lè dá pọn ni kọ́ba ogúngún lè rí jẹun bẹ́ẹ̀ náà. Ẹ̀yin lọ́mọ àbájọ wọ́pọ̀ ẹni rè ní ń kọ́ dùndún gúnlá Láàfin Ọ̀yọ́ jó. Ẹ wá máa ń gbọ́ o. Ìkọ́ni yín ọmọ olókùn ẹ̀sìn ìkọ́ni yín ọmọ olókùn Mariam Ọmọlàbákẹ́ ọmọ wọn lọ́yọ̀ọ́ lé o. Aya Ahmed Àkànwó mọ́ gbọ́rọ̀ ẹnu mi àròyé ló ń kí yín kú ọjọ́ bí ó ní happy birthday to you máa o. Ìfẹ́ dára.